Your girl Mike Mitchie. And it owns the big lord. Sharp beat, let's go. Maniachi, Enanaji. Although you never been changed. I am way. Inimi na ka o na ka na madam hoso. Yes, I'm for. Ya hata. I am wa. Inimi na ka mani mo na ka madam hoso wate. Euma di ka jamu busie mi ade amunhwe me. Obi abe wo tiati obi asunwe. Son, Hey, Opa! We are watching in your own. Crazy, and you watch him. I am a senior man who are born and what town near Fini water. Ah, they Timmy, and Timmy Mamata. Ain't it? Oh, what's with your own answer? Say, a quiet day over Hata audio. None of me, Hata, we are not one of the Bonade go, one Bonade go. The other how? Ah, oh yeah. Get on there. Madam go what there. Madam go what there. Eh, tune me, maybe no to fear. You said, you may be an offer. Eh, for no chicken form. And who will bring a good form has a for the chicken? One year wine. Minyaka, my matafro. 1 year wine. Sir. Nipper swore and cow baby that's on Yanameda. And Cabida, Shani one say. Sammy who say, and I summit. So I could have a son Yanamiko because be as me bobia. Oh yeah. You're from Caba, I couldn't buy ye. You better dress as you should be Nimu baby. Oh yeah. Mean purpose is on ya. Oh yeah. Wow, we are calling Sunny Sabi. Who soon near my corner petition, Jibuka, super baby, you don't near my hata. Now, my towels, I remember the saloon. What buano at the one name of feet and time. When you were near my well, I never had a name also. Hey, oh yeah. Oh yeah. When you're first and last. Who from the job? Now, when you're first and last. Nana, baby. Masha, I thought you were blue and play. Messi me towels, I'm the bed, you make a ya what towels now, and you go. Now, quarry anyway, then you have a few moon to or not the day you have to. The baby son of Jahon, oh, yeah, now we're young, Yana with 3 feet. I tell Papa and Sawa, one pound of my hatano. Now, who flaken it? Maybe media quite who flaken quatting. I tell Papa and Sawa, one pound of my dear Hatawaso. Ah, we will pow. Obiana no ase and menia no menia woni ana hwan hwe ne ogina woni nua ha woni nua bia wa ha kware sansani ba ma kosuni damra ba ni mu na etesawo woni ya hata ne ma yiyi e de kware safo ne ma mu tutuntutu abesan ahoma so asase no hata ne fom efom point ne hata ne fom na wote ya ademu ha wo bro yo kwada agatam ye bobombo ne edo beto kwan no entu ne padua tumu do agatam dia watale eso no obetuma hata no me se ya ademu ha kra no ensene ha na yo be hata ne nyema kwa fom ha ye hia na ho na ya me ya ma homete pa se wo ye minua wo so me fari pa se ya no be kase wo so unye pa nya tifie no ya me fari pa me so wan fa so atam wa tade flower me fra ko so what Yama shubin, can you tell why? Sakato, the one is about 2 water. Who said, I can't it to not get your pastor. Would see the I don't work of your most seminar. Actually, huh? Who are body send our chance? I told them now, and I have to look at and Pabwana is one of my Roman. Don't Pabwana, it's more for Pabwana. Sansani ba meto so sanfi we kwa wie na se wa nyansa no na poison it's allow poison po o de free na eko mama hu no so do saka bibi ofia ha wo fa se mpabo enko pabo na egudwom ya de chai me o ma ton pabo chale e chan wo fa te so enka akoba na wato bia bro wo fa so na ba pabo bia bi na ba ya ba eh na nebu a the real person. One of us have an account of the power and you say you body. What play you for that? Huh? Hey, Nani Abua. Who freaking face about me?
Who free ki face abe mi hu? Ke white sir. Ke white sir and papa try ya. We ti mo dey. Mama ka wo mata wo. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ sọ̀kọ̀ orí ẹni kàkà. Yasinye. Yasinye ma mi party ase ma mi jẹ ya. Ma mi jẹ pa ka mi ma mi jẹ pa una le bo. Ẹna máa mi di wuyi. Ọ̀nà mo san bí ẹkú. Wọ́n ti ase akọ̀bẹ́ ọ̀bẹ. Ẹni àdá lọ bẹ yọ. Sao ẹ̀dá mi dẹ́ wọ́n ti mi tán lámà háì. Ẹ̀dá wọ́n ti. Mo ti mi fi mi lọ sí. Ọbẹ̀ jálẹ̀ wá ọbẹ̀ dà. Wọ́n ní mi sie ní ẹ̀bẹ̀ dà. Ẹ̀dá bàbá ti. Nàzàmé wọ́n ti mi kyerẹ́ wọ́n ká ṣe mi bá ṣe. Mímí nyẹ nípa. Ẹ̀dá bọ̀ mi ká wíra wọ́n yà. Ìsún bẹ̀rẹ̀ mi ká sọ wúwa fàmí kọ́. Sàrẹ̀ tiẹ̀ wí àṣẹ nípa bí àná ṣẹ́ bọ́ mpire nu. Ẹ̀dá náà tó mi à ó di ẹ̀yẹ. Ẹ̀nà adé ẹ̀bẹ̀ tí èsùn lè di kan bá. Ẹ̀yẹ. Fún ni mo mi. Soso adé ẹ̀bẹ̀ tí èsùn ẹnu lè di kan bá ntá nà adé ti jansan. Jansan ni rìẹ. Alẹ́ èfitẹ́ bẹ́ẹ̀ mi jansan rìẹ. Bàbá mi wá jáde káfà. Fún ni mo mi ní jà. Wọ́n jáde kọ́ kọ̀ǹsẹ́sì wẹ̀ wùsùn. Wọ́n jáde káfà wẹ̀ jansan rìẹ. Jansan rìẹ kàmí kàwé kàmí rìẹ mọ̀ wọ̀. Mi tó mi ti nù. Ẹ̀jẹ̀ náà wọ̀. Mi ti nù. Nana ayi ọ̀tún yọ. Ayi pàmpẹ́ ni wọ̀. Màtẹ́. Àti àkókò ẹni wọ̀. Ẹ̀yẹ. Nana ní ẹ̀pọ̀sẹ̀ ó ti mi ṣe ohun tí màtẹ́ ń pẹ́ ní ẹ̀wọ̀ yẹn ti dẹ̀. Ìtọ́kùnmọ̀ tí a ti pa ẹ̀ sẹ́kọ̀ọ́ ní sábà wọ̀ ni wa. Bẹ́ẹ̀ mi yẹ bàbá bàbá. Wọ́n rẹ̀ fẹ́ kún mọ́ màá ní wọ́n kọ́ fẹ́ sẹ́mà wẹ̀. Wàá tún sábà yà wọ àbọ̀ di. Wọ́n fẹ́ sẹ́mà wẹ̀. Ó lè màtẹ́. Yàrá ìsìnkú ti wà wà rí ìsìn ẹ̀jẹ̀ jíjà. Mẹ́ni sá wa. Ẹ má ní sá wa. Wọ́n rí sá. Sáàtì. Sẹ́sẹ̀sì. Wọ́n rí sá mi ẹ̀ máa wú t-shirt. Tí wọ́n sọ wọ́n fi. Sọ́sì bí yá ni màá kà sọ́sì. Nàtẹ́ sẹ́ Wọ́n rí sá ti di wà tí wọ́n fi yá ni màá kọ́ ọkọ̀ wọn náà ń wá sanu ohun tuntun kọ́. Àwọn yà. Wọ́n nù sẹ́yìn àdónkù t-shirt. Wọ́n yà ń wọ̀ yẹ̀ òkè yé o. Wọ́n yà ń wọ̀ ní ẹ̀fẹ̀ yé. Na mi ma na mo no me ye dey. Me na mi mi ngu bi mienu na Màtẹ́ ye. ó dẹ̀ màtẹ́. Mienu na ye mi se mi ngu bi o. Ó dẹ̀ màtẹ́. Ba ibo nsam ba do me me. Mi ẹ̀rí di ayé. Mi ẹ̀rí wọn. Wọ́n yà wọ̀ yà wọ́ wà wú bí ayé sí wà wọ̀. Ṣàkóso tún yẹ wá yà bà yẹ sí nà bọ̀. Esi nà bọ̀. Obi àkú mama àkú mà kú du. Omu yìí nà pàpẹ́ bí yẹ ni. Obi àkú mà kú pẹ́ sí àkú pẹ́ sí nà mà kú. Àwọn ọ̀rọ̀ fọ̀ sọ́dà ni wọ́n. Akó nkòmù asẹ́ pẹ̀tẹ̀. Mienu me na mi se mi ngu bi o. Wuni wọ́n bó sùn àsàmpa. Wuni wọ́n bó sùn àsàmpa. Kà wọ́n yà á kà wọ́n kà tó yìí. Kì í yẹ wọ́n di àgẹ̀tẹ̀.